ọmọ Mọ́lámídé èmi ní pẹ́lẹ́ ọmọ ìrùlà gbókò ọmọ ìdí abájá ẹkùn akẹ́mọ̀ àrẹ̀mọ́ àgbẹ̀ àwọn mímú mi dá wọn lámọ́ ìfìwé lọ́rin mi òkú gbogbo lẹ́la lé ọmọ gbọ̀ngàn ọmọ gbọ̀ngàn lálùfáà zẹni sálẹ̀ oko mẹ́gbọ́wọ́ tàbí kálá náà lábìrà kékeré ní gbogbo ojú lẹ́kùn oko ọmọ ajẹ́ bí ọ̀rọ̀ yọ. Ebùrù ibà mọ kí yóò lẹ́la pàdéra wẹ́ ọmọ ọ̀ka wẹ́wẹ́ abẹ́ ògìnì mọ̀ mí ọmọ èrè lápá. Ọjọ́ wọn dẹ́fà mọ́rọ̀kọ. Ọjọ́ wọn dájọ́ mọ́rọ̀dọ̀ lápàlẹ́. Alápàá fúnra sọ pé òun ò ní roko. Alápàá mẹ́tìrìgùn ó sì roko lọ lọ́jọ́ ọjọ́ ikú ẹlẹ́rìn àlá. Kẹ́ni mo wí lọ́wọ́ ògo gbogbo lẹ́la kí ọmọbìnrin tẹ́ lọ ládò. Ọ̀rọ̀ gbọ́ ọmọ ògbóyè ìlàládé wà ní kówúrà dé rí ọmọ kókó akóńtò ìlàládé wà ní kówúrà dé. Ọmọ ewúrẹ́ làmì jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede àgùntàn láwọn jẹ́ ẹlẹ́sẹ̀ yàrá. Ọmọ òpin ìgùnpin náà ọmọ òpin lọ́gbìn ìgùn wọ́n ní ẹja fi lájẹ yẹn ká fọ́gùn ọmọ náà gbà. Ọ̀rọ̀ bó ti pẹ́ lórí ọ̀dẹ̀ jẹ́ àgbólú ọ̀jẹ̀ ti pẹ́ lórí ọba ó dà sí wọn. Ọmọ sọ̀rọ̀ lórí lọ́sùn. Ebùrú ibà ó. Èmi kì í ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀ torí gbogbo ẹ̀ níbẹ̀ lórí òkun mi ọmọ Ajíbọ̀ǹde. Ilé ọmọ alápàdéra fẹ́ ọmọ káwéwé abẹ́ òkun ni mọ̀ ní ọ̀rọ̀ èrò ìlápá. Ẹ̀sọ́ fún mi gbọ́ lẹ́mọ́lẹ́mọ́ kó mọ̀ wulẹ̀ lẹ́mọ́ o. Ẹ̀sọ́ fún mi gbọ́ lọ́fẹ̀ kó mọ̀ wulẹ̀ lọ́fẹ̀ kálá torí abẹ́ ewé lọ́mọ káàtì ìjẹ ìmọ̀ bẹ́ ọ̀bẹ̀rẹ̀ ìlápá. Ọmọkùn kẹ́nẹ́kọ́nẹ́kọ́ ọmọkùn kẹ́nẹ́gbẹ̀nẹ́gbẹ̀ ọmọkùn kẹ́nẹ́gbẹ̀nẹ́gbẹ̀ tó tójú ọ̀run sàn wá sáyé bẹ́ẹ̀ bá rọ̀ òde ẹ sì máa tọrọ ẹ̀sọ́ bẹ́ẹ̀ bá rọ̀ òde wá sì máa tọrọ gbèlè bàbá tani ó tọrọ rẹ̀ múrò òde àkìlà pé nìyí wọ́n ní ẹ̀jẹ̀ kó dá síwájú kí pálámọ́ lẹ̀ ó tẹ̀lé. Kó ní mọ̀ wọ́n máa wọ́n rúrun bọ̀ lẹ́yìn ọjà rẹ̀ mọ́ ní ọ̀mẹ́rẹ́ lápá máa gbọ́. Ó ti bẹ̀rẹ̀ dé lọ́wọ́lá ìpàdé tí mo fẹ́ ní mo máa sọkúsọ dẹ̀ mi gbá nǹkan wí nìbọn. Àwọn ògbẹ́ náà lọ́gbà àwọn bàbá rẹ̀ mi. Máa gbé òkúrú ibà mọ́ ní ọmọ àgbọ̀ o. Dákun máa fi ìwé náà lórí mi ọba Dékúnlé ọba tó o. Mo lé mi òkú orí ọba tó. Ọba tó. Gẹ́gẹ́ bí orin mò ń kọ nínú orin bẹ́ẹ̀ lọ́dọ̀ òkun mi bọ́rọ̀ ọba tọ́rọ̀ owó fọ̀rọ̀ kábàlẹ̀ ọmọ Ajíbọ̀ǹde o. Ilé mo bọ́rin àjẹbílẹ̀ èdè ọba tó wọlé ní òpó orí ọba. Báyọ̀ ẹ̀kọ́ ní ti dé mo ní ìdáde mi ẹ̀wẹ́wẹ́ afẹ́fẹ́ kóra o. Ti jẹ́ ọ̀fẹ́ mi kà ọmọ ìjà tó máa fi wé lọ orin mi ọmọ ìjà. Kókó yìí ní jà bẹ́ẹ̀rẹ̀ torí olórí ológun ni bàbá yín olórí ọlọ́rọ̀ ni bàbá yín ṣe. Máa gbé akọni ìmọ̀ ní ìdẹ̀mí o. Tìjẹ́ ọmọ láti máa ń bọ̀ lọ́dọ̀ mi ọmọkú ẹlẹ́rìí.
ṣe bàbá rẹ̀. Afẹ́ni orí bá ń ṣe òjàre, ọmọ pé Pìràpìrà lásán ó bẹ̀rẹ̀ kún lórí o. Ìjẹ́ pìràpìrà lásán ó bẹ̀rẹ̀ kún lórí. Ọ̀bọ̀rí ọ̀tá ẹ lóko àti ilé. Ọgbẹ́ ní borí àkùkọ. Pìràpìrà lásán ó bẹ̀rẹ̀ kún lórí. pìràpìrà lásán ń bẹ̀ẹ́kún lórí. Díje máa jó ọmọ ìjàgbẹ́kú ọdún díje jó. Ẹ̀rí títí Jésè ni àdúrà rí. Mo darí eré mi, mo darí eré mi, òyìnbó darí ọkọ̀, mo darí eré mi, mo darí eré mi, mo darí eré mi, òyìnbó darí Ìjọ ọkọ̀. ìjàgbẹ́ èéṣe tó lè máa wò lọ́dọ̀ òní wá rí rí. Àwọn àjọ bí ó rẹ̀ fún ìdíje òní kú mọ́ mi lọ́wọ́. Ìjọ of London.